ìṣẹ̀lẹ̀ ilẹ̀ yíyọ̀ mú ẹ̀mí 50 èèyàn lọ. Ó kéré tán 50 èèyàn ló ti jáde láyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ilẹ̀ yíyọ̀ tó wáyé ní Ethiopia. Ìròyìn ní alẹ́ ọjọ́ Àìkú àti àárọ̀ ọjọ́ Ajé ni ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn òjò àrọ̀rọ̀dá kan lágbègbè Gofa tí ọ̀pọ̀ òkè wà. Àwọn aláṣẹ sọ pé kò rọrùn láti lọ dóòlà àwọn tó há síbẹ̀, àmọ́ ó ṣeéṣe kí iye àwọn tí yóò kú pọ̀ ju iye àwọn tí àwọn ti kéde lọ. Àwọn aráàlú àtàwọn ọlọ́pàá tó ń gbìyànjú láti yọ àwọn èèyàn tó wá sí abẹ́ ilẹ̀ ní ilẹ̀ yíyọ̀ tún bò mọ́lẹ̀. Àwọn àwòrán kan ṣàfihàn bí àwọn èèyàn ṣe kórajọ síbi ìṣẹ̀lẹ̀ náà tó wáyé tí àwọn kan sì ń gbẹ́ ilẹ̀ láti yọ àwọn èèyàn tí ilẹ̀ bò mọ́lẹ̀. Adarí agbègbè Gosa ìyẹn Meskiru Mutku sọ pé àwọn obìnrin, ọmọdé àtàwọn ọlọ́pàá wà lára àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Aṣojú ìjọba kan lágbègbè ìlà oòrùn Ethiopia, Kasaun Abenine, sọ pé òjò ńlá kan rọ̀ lálẹ́ ọjọ́ Àìkú, àwọn èèyàn kan sì kú lẹ́yìn tí ilẹ̀ yọ̀. Láàárọ̀ ọjọ́ Ajé, àwọn aráàlú àtàwọn ọlọ́pàá kórajọ láti yọ àwọn tí ilẹ̀ bò mọ́lẹ̀. Àsìkò náà ni ilẹ̀ yíyọ̀ náà tún ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 10 àárọ̀ tí àwọn èèyàn náà sì kú. Ìhà ìlà oòrùn Ethiopia ní Gofa wà, ó sì jẹ́ nǹkan bíi kìlómítà 320 sí ìlú Addis Ababa tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè náà. Ìlà oòrùn Ethiopia wà lára àwọn agbègbè tí òjò ti máa ń pọ̀ jù. Àìpẹ́ yìí sì ni ìṣẹ̀lẹ̀ omíyalé bẹ̀rẹ̀ sí ń lékenkà níbẹ̀. Àmọ́ ṣá o, kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí yóò wáyé ní Gofa. Lọ́dún 2016, ìṣẹ̀lẹ̀ ilẹ̀ yíyọ̀ ó ti kọ́kọ́ wáyé rí tó mú ẹ̀mí 50 èèyàn lọ lẹ́yìn tí òjò rọ̀ káàkiri orílẹ̀-èdè náà fún ọjọ́ púpọ̀. Onírúurú nǹkan ló ń fa òjò àrọ̀rọ̀dá ọ̀hún, àmọ́ àwọn onímọ̀ ti sọ pé àyípadà ojú ọjọ́ ló tún kí ìṣẹ̀lẹ̀ náà lẹ́yìn. Tó kí ń dùn kó pọ̀, a ní ìjọba ìlọ lábala ìròyìn yàjóyàjó láti lè ṣe Jígí Alára 24. Ọdẹ́mọ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó fi àtayọ̀ pàdé. Tó ire o, ire lójú owó ń rí. Jígí Alára ìkànnì ìlú mọ́dúndún wá sẹ́. Ọ̀dùnmọ́wá ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọ̀dùnmọ́wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọ̀dùnmọ́wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.